Ishaya. Ishaya, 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 Ishaya. Ishaya le to fun gbogbo ipinle Oyo. Gbogbo ijoba ibile e to wa ni ipinle Oyo pata pata abawon Oyo ade ki won ku orire pe won pe 100 ojo lori alefa. Nje mo pe awon ijoba ibile yi awon na sunmo awon ara aluju. Awon kan wo leyin fe ni agbegbe yin. Awon kan wo le fe ki ijoba ibile yin kan se fun yin. E le pe wa lori ero alagbeka wa. Ke pa sori 08034 9 9 6 2 2 3 2. Lẹ́yìn kan sí kí lẹ fẹ́ kan ṣe fún yín ní agbègbè yín, kí lẹ́yìn fẹ́ kí àwọn ìjọba àbílẹ̀ yín kí lẹ fẹ́ kan ṣe fún yín. Ẹ ti wà lérò ẹ̀rọ alágbèéká wa lórí 08034 9 6 2 2 3 2. Ó yá ẹ máa bá mi ká lọ. Iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá. Iṣẹ́ yá. Ṣèyí adúpẹ́ o. Ṣèyí ti ṣe o. Ó ti ṣe, ó ti ṣe. Ṣèyí ti ṣe o. Ó ti ṣe, ó ti ṣe. Ṣèyí ti ṣe o. Ó ṣọwọ́ ayọ̀ fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo òkè òkun pátá ń sọ pé ó ti ṣe, ó ti ṣe. Ìbarapá méjèèje ó ti ṣe. Ọyọ́ aláàfin sọ pé ó ti ṣe, ó ti ṣe. Ògbómọ̀ṣọ́ sọ tiwọn, ó ti ṣe, ó ti ṣe. Gbogbo Ìbàdàn pátá sọ tiwọn, ó ti ṣe, ó ti ṣe. Ṣèyí ti ṣe o. Ó ṣọwọ́ ayọ̀ fún Ìṣẹ́ yá.